tó ti pẹ́ màlẹ́ màzádà yádà. Ire ọjọ́ tó ti pẹ́ àánú ọjọ́ tó ti pẹ́ tó bá ti ń fojú kan fídíò yìí pé lẹ́ẹ̀méje Olúwa yọ̀ǹda ẹ̀. Àmín. Ibikíbi tó bá ti fojú kan fídíò yìí gbìyànjú láti pín nígbà méje. Ire ọjọ́ tó ti pẹ́, ìrànlọ́wọ́ ọjọ́ tó ti pẹ́, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójijì. Àmín Jésù. Ire ọjọ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, ìlérí ọjọ́ tó ti pẹ́, ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ lójijì. Àmín Jésù. Ire ọjọ́ tó ti pẹ́, àánú ọjọ́ tó ti pẹ́, májẹ̀mú tó ti gbọ́ láti kékeré, ohun tí Olúwa lóhùn ó ṣe, ilẹ̀kùn tó ti ń kàn ti pẹ́, àdúrà rẹ ọjọ́ tó ti pẹ́, ìbéèrè rẹ ọjọ́ tó ti pẹ́, ó máa gbà á lójijì. Àmín Jésù. Ó máa gbà á lójijì. Àmín Jésù. Ó máa gbà á lójijì. Àmín Jésù. Ṣàgámù ẹ kú ìmójúlọ́nà nírọ̀lẹ́ yìí. Ṣàgámù la máa wà nírọ̀lẹ́ yìí. A máa wà ní Ìkòròdú ní àárọ̀ ọ̀la. Máa gbàbẹ̀ díẹ̀ pẹ́ lọ́la. A máa wà ní Òṣogbo ní Sátọ̀dé. Ọ̀gá sàmí ire tó ti pẹ́ màlẹ́ màzádà yádà. Ire ọjọ́ tó ti pẹ́ àánú ọjọ́ tó ti pẹ́ tó bá ti ń fojú kan fídíò yìí pé lẹ́ẹ̀méje Olúwa yọ̀ǹda ẹ̀. Àmín Jésù. Olúwa yọ̀ǹda ẹ̀. Àmín Jésù. Olúwa yọ̀ǹda ẹ̀. Àmín Jésù. Psalm 20 nígbà dé verse 3 or verse 4 ó ní kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ó ní nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gbà ẹni òró rẹ̀ là. Màmá sàmí ire tó ti ń retí ẹ̀, ire tó ti ń retí ẹ̀, ayọ̀ tó ti ń retí ẹ̀, ìrànlọ́wọ́ tó ti fọkàn sí, lẹ́tà tó ti ń retí ẹ̀, visa tó ti ń retí ẹ̀, ìwé tó ti ń retí ẹ̀, oyún tó ti ń retí ẹ̀, ìbímọ tó ti ń retí ẹ̀, lẹ́tà ayọ̀ tó ti ń ṣe ìrètí ẹ̀ lójijì ó máa dé bá ọ lójijì. Àmín Jésù. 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 Wàá gba ire ọjọ́ tó ti pẹ́. Àmín Jésù. Wàá gba àánú ọjọ́ tó ti pẹ́. Àmín Jésù. Kí Olúwa kó gbogbo ìbéèrè rẹ ṣẹ. Àmín Jésù. Láti ẹsẹ̀ kìíní ẹ̀ ó ní kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú. Kí orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò ọ́. Ó ní kó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá, kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá. Ó ní kí ó rántí ẹbọ ọrẹ rẹ gbogbo, kó sì fi fún ọ gẹ́gẹ́ bí tinú rẹ. Ó wá ní kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Ẹnìkan wà níbí tó máa ṣàmì ìbéèrè rí ọjọ́ pípẹ́, ìkànlẹ̀kùn rí ọjọ́ tó ti pẹ́. Ó ti pẹ́ tó ti ń béèrè, ó ti pẹ́ tó ti ń wá kiri, ó ti pẹ́ tó ti ń kànkùn, ó ti pẹ́ tó ti ń ṣìpẹ̀ pé ó di ọjọ́ wo kí Ọlọ́run tó ṣe é. Àǹtí yẹn wà ń bẹ̀ yẹn, ó ti wojú Ọlọ́run fún ọmọ títí kò tíì bímọ. Ó ti wojú Ọlọ́run fún oyún kò tíì lóyún. Bọ̀dá kan wojú Ọlọ́run títí fún ìyàwó, àǹtí kan wojú Ọlọ́run títí fún ọkọ. Ó di àṣẹ lórúkọ Jésù. Ohun tó béèrè gangan, ẹni tó dá ayé àti ọ̀run ó máa yọ̀ǹda ẹ̀ fún ọ.
kò sí tó dàbí kí àdúrà ó gbà. Béèyàn bá gbà á, iyì ẹ̀ ni pé kó gbà. Béèyàn bá wá Ọlọ́run, iyì ẹ̀ ni pé kó rí. Béèyàn bá gbìn, iyì ẹ̀ ni pé kó kórè. Béèyàn bá sunkún, iyì rẹ̀ ni pé kó padà rẹ́rìn. Béèyàn bá ti ní ìbànújẹ́ rí, iyì rẹ̀ ni pé kó padà já sí ayọ̀. Béèyàn bá là nǹkan kan kọjá, iyì rẹ̀ ni pé kéèyàn borí ẹ̀. Béèyàn bá rí ìjákulẹ̀, iyì rẹ̀ ni pé kó rí ìgbésókè padà. Bí nǹkan bá tán fún yàn, iyì rẹ̀ ni pé kí nǹkan yẹn padà kù. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wọ́n la mẹ́wàá kọjá. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí ìṣòro ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wàhálà ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí ìlà-ìlò ayé bò wọ́n mọ́lẹ̀. Mo ti rí àwọn èèyàn nínú ayé tí wọ́n ń lọ ìpọ́njú kọjá. Bíbélì mi sọ fún mi pé bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, màrábà zídàyàdà, bí ẹkún wọn tilẹ̀ pẹ́ tó bẹ̀, bí ẹkún wọn pẹ́ di alẹ́ kan, ó ní ayọ̀ wọn ń bọ̀ ní òwúrọ̀. Bó o bá ti fojú kan fídíò yìí, ẹ̀ẹ̀méje ní kó pín. Mo ti sọ fún yín, make it a necessity, pé bí n bá ti ń gbọ́ àdúrà, màá fi ránṣẹ́ sí àwọn ọmọ, sí ẹ̀gbọ́n, sí àbúrò. Iyì ẹ̀ ni pé kí ayọ̀ kó dé bá ìbànújẹ́, kí ìbànújẹ́ kó sì di ayọ̀. Iyì ẹ̀ ni pé kí ẹkún kó dé bá ẹ̀rín, kí ẹkún kó wá padà di ẹ̀rín. Ọ̀gá sàmí, ìrì ọjọ́ tó ti pẹ́, ó ti pẹ́ tó ti ń kànlẹ̀kùn ẹ̀, ó ti pẹ́ tó ti lọ ń submit visa. Bọ̀dá kan ń wò mí ń bẹ̀ yẹn, ìwọ ni ọ̀rọ̀ àṣẹ yìí ń bá wí. Bọ̀dá kan ń wò mí ń bẹ̀ yẹn, ìwọ ni ọ̀rọ̀ àṣẹ yìí ń bá wí. Ó ti pẹ́ tó ti máa lọ ń submit ẹ̀, ó ti pẹ́ tó ti máa lọ ń submit ẹ̀. Wọ́n lè má deny rẹ̀, wọ́n lè má deny rẹ̀, wọ́n lè má sọ fún ọ pé kò sọ́nà. Ó rí mú láti ọdún tó ti pọ̀ sẹ́yìn. Báyìí ni Olúwa wí, Ọlọ́run àwọn àpọ́stélì, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Ísírẹ́lì, ó máa dáhùn ayọ̀ rẹ lójijì. Ó máa dáhùn ayọ̀ rẹ lójijì. Ó máa dáhùn ayọ̀ rẹ lójijì. Ẹ máa sọ tẹ̀lé mi, máa táìpù ẹ̀ tẹ̀lé mi pé bàbá, ẹ dá mi lóhùn ayọ̀ mi. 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 Kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Sà, ní alẹ́ yìí, ìgbàkúgbà tẹ́yìn bá ń wò ó, alẹ́ lọ́dọ̀ yín ní aago 12 lóru, òun lẹ máa ka Psalm 20. Ẹ wá make sure pé abẹ́ ọ̀run tó ṣílẹ̀ ti ń kà. Pín fídíò yìí fún ẹnìkan náà. Alẹ́ ní aago 12 lóru. Alẹ́ láago 12 lóru. Wá make sure pé abẹ́ ọ̀run tó ṣí, má kà lábẹ́ ilé, má kà nínú yàrá, bọ́ síta, bọ́ sí abẹ́ ọ̀run tó ṣí, máa wo sánmà báyìí, kó wá ka Psalm yẹn. Psalm 20 nígbà mẹ́ta. Ohun tó wà máa sọ ni pé ìbéèrè mi ọjọ́ pípẹ́ kó di ẹ̀rí gbangba. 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 Gbọ́ mi dáadáa sà. Psalm 20 ní ìgbà mẹ́ta, má kà nínú ilé o,
kà á ní ìta lábẹ́ ọ̀run tó ṣí, kà á ní ìta bó ṣe máa wo sánmọ̀ báyìí, jókòó síta, o lè jókòó sórí àga ní alẹ́ ní olóru bí aago 12, bí aago 12 gbé bíbélì síta. Ẹnìkan ní ṣe kó ń gbomi sọ́dọ̀, má gbomi sọ́dọ̀ o. Ẹnìkan ní kí ni kó ń mú sọ́dọ̀, má mú anything sọ́dọ̀. Ìwọ àti bíbélì rẹ, ọ̀gá ò gbọ́dọ̀ kà á lórí. Bó o bá mọ sáàmù yẹn lórí, má kà á lórí o. Bó o bá mọ̀ lórí, má kà á lórí. Tó o bá mọ̀ lórí, má kà á lórí. Anywhere tí bíbélì bá wà, tó bá jẹ́ kó rí fóònù ẹni báíbù wà, is okay. Tó bá jẹ́ kó rí táàbù ẹni bíbélì wà, is okay. But make sure pé ó ń kà á jáde láti inú bíbélì. Make sure pé ó ń kà á jáde láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Wà wá bọ́ síta, aago 12 lóru gẹ́rẹ́gẹ́, wà jókòó síta, bí ojú rẹ sókè, bẹ̀rẹ̀ láti verse 1, Psalm 20, pé kí Olúwa kí ó gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò mí, kó rán ìrànlọ́wọ́ sí mi láti ibi mímọ́ rẹ̀ wá, kó sì tì mí lẹ́yìn láti Síónì wá, kó rántí ẹbọ ọrẹ mi gbogbo, kó sì fi fún mi gẹ́gẹ́ bí tinú mi. Ìgbà tí a wá máa parí ẹ̀, ó ní kó Olúwa kó mú gbogbo ìbéèrè mi ṣẹ. Ó nígbà náà mo tó gbàgbọ́ pé Olúwa gba ẹni rẹ̀ là. Ó ní yóò gbọ́ mi láti ọ̀run mọ́ rẹ̀ wá. So wàá kà délẹ̀. Fásì yẹn ò pọ̀, ó dẹ̀ pé fásì 6 ló ní. Psalm 20. Báyìí l'Olúwa wí, gbogbo ẹ̀yin tí ẹ fi ìgbàgbọ́ yín ṣe, ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú ọ̀rọ̀ agbára yìí, ẹ ó mú ẹ̀rí wá o. Ẹ ó mú ẹ̀rí wá lórúkọ Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn àpọ́stélì. Ẹ ó mú ẹ̀rí wá. Ọ̀gá, wà mú ẹ̀rí wá. Ẹlẹ́dàá ayé àti ọ̀run gbọ́, wà mú ẹ̀rí wá. Wo ibi tí wọ́n ti sọ fún ọ pé kò sọ́nà, wọ́n máa pè ọ́, ọ̀nà dẹ̀ máa là níbẹ̀. Ibi tí wọ́n ti ní òsọ́nà, Masare, ibi tá ti ní òsọ́nà, bó o bá sàmí, ọ̀nà máa là níbẹ̀. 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 Ọ̀nà ńlá o, ọ̀nà ńlá o. Níbi tí ò sọ́nà, ọ̀nà ńlá o. Ọ̀nà máa là níbẹ̀. Níbi tí ò sí ọ̀nà, níbi tí ò sí ọ̀nà, níbi tí wọ́n ti tìlẹ̀kùn pa, àṣílẹ̀kùn yẹn fún wọn. Ẹ lànà fẹ́ni tí ń ré kọjá ní ijù. Jáà lórúkọ rẹ̀, olùrànlọ́wọ́ àwọn aláìní baba, ọkọ àwọn opó. Ọ̀gá sàmí, ọ̀nà yẹn máa là fún wọn. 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 Ọ̀nà là fún ọ. Ọ̀nà là fún ọ. Ọ̀nà là fún ọ. Ọ̀nà là fún ọ. Ìyí tí wọ́n ní kí n sọ ni pé ìrì ọjọ́ tó ti pẹ́, ìrì yẹn ti pẹ́, ó ti yẹ kó o ti gbà. Ọlọ́run, ó ti pẹ́. Wọ́n ń sún ọjọ́ ire yẹn síwájú ni. Wọ́n ń sún ọjọ́ ògo síwájú. Ọjọ́ ìdáhùn àdúrà wọ́n ń sún síwájú. Ogun wa ń borí ògo. Tógun bá dẹ̀ ti pọ̀ ju ògo lọ, ogun a máa gbé ògo mì. Lóòótọ́ ogun ló ń bí ògo, bẹ̀ tógun ò gbọ́dọ̀ pọ̀ jù. Bí ogun bá ti wá pọ̀ jù, á borí ògo. Bí ogun bá ti pọ̀ jù, bí ogun bá ti pọ̀jù, kékeré ló kù, wọn àbá gbàgbé Joseph sínú túbú. Wọn àbá gbàgbé ẹ̀. 17 years ló wà tó ti lálàá. 30 years ló tó di ọba. 13 years difference. Tí ìbá ṣe póró àlà fún agbọ́tí ọba àti aláṣẹ ọba tó fi padà rántí ẹ̀, wọn ìbá gbàgbé ẹ̀ sínú túbú. Ọ̀gá sàmí, ìbéèrè rí ọjọ́ pípẹ́, ó máa di ẹ̀rí gbangba. Ogun borí Nábótì. Ogun borí Nábótì, kò rí ògo lò láyé. Ilẹ̀ bàbá rẹ̀ ni ọba Áhábù ló ń fẹ́ gbà. Fún mi nílé bàbá rẹ̀, ó ní láíláí mi ní fún yín. Áhábù sì pa á dànù. Nígbà ó wá kú tán, Ọlọ́run wá dìde sí òkú ẹ̀. Ọlọ́run wá jà fún òkú ẹ̀. Ẹnìkan lè sàmí, Olúwa máa jà fún àyè rẹ̀.
So ìbéèrè rí ọjọ́ tó ti pẹ́, tí nǹkan bá ti pẹ́, ó máa mú kí ọkàn ṣàárẹ̀. Ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ di onígbàgbé. Ó ti sọ àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́ di pé wọn ò fẹ́ gbàgbọ́ mọ́. Ọ̀gọ̀rọ̀ èèyàn ò tiẹ̀ fẹ́ gbàgbọ́ mọ́ torí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ayé, torí ìlà yìí lọ lọ́tún lósì. Ọ̀gá, àkókò ló tó báyìí. Bí Ọlọ́run bá ti fẹ́ gbé àánú ẹ̀ dìde, kò lè má gbé wòlíì kan dìde. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ti sọ ìrètí wọn nù ní Ọlọ́run. Wọ́n ti sọ ìrètí wọn nù torí ẹ̀ǹgbà tí wọ́n dé tí òkun wa, wọ́n pe gbólóhùn kan fún Mósè. Wọ́n ní wá, ó bá jẹ́ á kú sí ilẹ̀ Íjíbítì, eléyìí tó mú wa dé ibi tó mú wa dé tí òkun yìí. Àtàwọn bá parẹ́ ń bì kò dáa, àbá ti máa ṣẹrú wa nílẹ̀ Íjíbítì. Wọ́n sọ ìgbàgbọ́ wọn nù, wọ́n sọ agbára wọn nù. Ísírẹ́lì, Ísírẹ́lì, Ísírẹ́lì àkọ́bí Júdà, Ísírẹ́lì tí Ọlọ́run fẹ́, Ísírẹ́lì tí Ọlọ́run yàn, Ísírẹ́lì tí Ọlọ́run gbéga, Ísírẹ́lì tí Ọlọ́run fún lórúkọ, Ísírẹ́lì tí Ọlọ́run ti ara Jákọ́bù gbé jáde. Wọ́n sọ ìgbàgbọ́ wọn nù. Why? Torí pé ogun ti pọ̀ jù. Torí pé ogun ti pọ̀ jù. Wàhálà tí wọ́n dojúkọ ti pọ̀ jù. Mo rán àṣẹ jáde lábẹ́ ogun tó ń jà tó pọ̀. Olúwa máa fà ọ́ jáde. Olúwa máa fà ọ́ jáde. Olúwa máa fà ọ́ jáde lábẹ́ ogun tó ń jà tó pọ̀, lábẹ́ ogun tó kọjá ọgbọ́n orí ẹ̀, lábẹ́ ogun tó kọjá agbára rẹ̀. Olúwa máa fà ọ́ jáde. Olúwa máa gbé ọ jáde. Olúwa máa fà ọ́ jáde. Olúwa máa gbé ọ jáde. O ò ní jagun mọ́. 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 Ìwọ máa borí ogun. O ò ní jagun mọ́. Ìwọ máa borí ogun. O ò ní jagun mọ́. Ìwọ máa borí ogun. O ò ní jagun mọ́. Ìwọ máa borí ogun. Ẹ má gbàgbé o. One, kọ́kọ́ share nígbà méje. Then number 2, ní òru ó lè jó ní ó lè jọ́la. Ẹni òru tó bá ti ráyè, bí ọ̀rọ̀ ara rẹ bá ṣe ká o lára sí. Aago 12 lóru, 12 lóru wa bọ́ọ̀ta kúrò nílé. Òtútù ò bá máa mú anything. Wọ́n tó máa ń wọ̀ yẹn bọ́ọ̀ta. Gbé ojú rẹ sókè. Psalm 20 nígbà mẹ́ta. Psalm 20. Kà mọ́ kà sómi o kàn ká normally kó wá fi gbàdúrà. Fáàsì tó wá sọ pé kí Olúwa kó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ. Fáàsì yẹn ni kò tẹnumọ́. Ọlọ́run mú ìbéèrè mi ṣẹ. Ọlọ́run tó bá ṣe é máa yín ọ́ lógo. Wò ó, má fẹ́ mi lẹ́rìí. Má sọ̀ntọ́. Ọlọ́run ni kó dá gbogbo ògo padà fún. Tí kinní yẹn bá padà jẹ fún ọ, tó bá padà ní ẹ̀rí ńlá ń bẹ̀. Well, tó bá fẹ́ padà pè mí, it is okay. But kí gbogbo ògo, kí gbogbo ọlá, kí gbogbo agbára kó jẹ́ ti Jésù. So ẹnìkan ní tó bá ní Bible nǹkan o gbọ́dọ̀ wá ní o. O lè download kan sórí fóònù ẹ. Psalm 20 nígbà mẹ́ta. Ní òru gànjọ́ ní aago 12. Ọjọ́ kan péré ni wàá ṣe o. Ọjọ́ kan péré ni wàá ṣe. Ẹ wá lajú sà. Alẹ́ tí wàá bá ṣe wà ní ìsera. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Alẹ́ tí wàá bá ṣe ò bá jẹ́ obìnrin wà ní ìsera throughout that night. Ẹnìkan ní kí ni ìtumọ̀ ìsera, èmi ò mọ̀ o. Lọ bèrè lọ́wọ́ àwọn tí wọ́n mọ̀. Wà ní ìsera. Alẹ́ tí wàá bá kà, mo fi ẹlẹ́dàá ayé àti ọ̀run bẹ̀ ọ́. Wà ní ìsera. Ìbá jẹ́ pẹ̀lú aya rẹ tó fẹ́ sílé. Ìyàwó tó fẹ́ sílé àbí ọkọ tó fẹ́ sílé, ẹ bẹ̀ wọ́n. Ẹ wà ní ìsera ní alẹ́ yẹn. Aago 12 gẹ́gẹ́. Unknown caller. Network ni o. So mo rán àṣẹ jáde. Wà á rí àánú gbà. Wà á rí ọwọ́ Ọlọ́run. Lórí àdúrà yẹn ó máa ní ẹ̀rí. Lórí àdúrà yẹn ó máa ní testimony. Lórí àdúrà yẹn ó máa ní ẹ̀rí. Lórí àdúrà yẹn ó máa ní testimony. Ìdè máa já, ogun máa ṣẹ́. Ẹ rí àánú gbà. Ẹ rí ìrànlọ́wọ́. Ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ojú ò ní tì ọ́. Wà á bá àánú pàdé. Wà á tẹ̀síwájú. Jésù Olúwa wa. Ẹnìkan ló ń fẹ́ pè mí fún àdúrà. Ló ń fẹ́ pè mí fún prayer. 07054900751. 07054900751. For the last time, it's 07054900751. Ṣàgámù là ń lọ ní alẹ́ yìí nípa orí ọ̀fẹ́ Jésù.
agbára ó yí ọwọ́ padà. A máa wà ní Ìkòròdú ní àárọ̀ ọ̀la adé padà sí Ẹ̀pẹ́, then ní Saturday a máa wà ní Òṣogbo nípa orí ọ̀fẹ́ Jésù. Màá test àwọn àdírẹ́sì yẹn, màá gbé sórí social media so dem máa rí. Ṣàgámù ẹ múra lẹ́ ìrọ̀lẹ́ yìí. God bless you. Ẹ ní ọjọ́ ayọ̀, ẹ rí àánú gbà. God bless you. Share gan bí ẹ̀mejì, share. God bless you.